ni wọ́n bí ọtí o. Délé Ọlámúlíká o, bàbá rẹ̀ pẹ̀lú wọn lónìí ilẹ̀. Ọmọ Mustapha, bàbá rẹ̀ pẹ̀lú wọn lónìí ilẹ̀ o. Nìbàdàn ni, Nìbàdàn ni wọ́n bí ọ sí. Ìbàdàn nílé Olúyọ̀lé o. Ìbàdàn májàmájà àti kára wájú lẹ́rú. Nìbàdàn ni, Nìbàdàn ni wọ́n bí ọ sí. Àjùwé jùwé ẹlẹ́ ò mọ́lé wa. Ilé àpá ni. Àjùwé jùwé ẹlẹ́ ò mọ́lé wa. Ilé àpá níbẹ̀ lẹ̀. Àjùwé jùwé ẹlẹ́ ò mọ́lé wa. Àdùnní Adé o, Múlíká, mo fẹ́ bá ọ délé o. Mo fẹ́ bá ọ délé. Mo fẹ́ bá ọ délé o. Mo fẹ́ bá ọ délé. Nwore, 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 ìlú Kẹ́mọ̀ kí Múlíká. Mo fẹ́ bá ọ délé o. Mo fẹ́ bá ọ délé. Mo fẹ́ bá ọ délé o. Mo fẹ́ bá ọ délé. Nwore, nwore, ìlú Kẹ́mọ̀ kí Múlíká. Ọmọ Mustapha nílùú Ìbàdàn. Ẹ̀kí kókú ọdún òwe. Ẹ̀kí kókú ọdún òwà. Àpọ̀nbẹ̀pọ̀ rẹ̀ Délé Ọlá. Ẹ̀kí kókú ọdún. Bàgbẹ́ làwọn aláwọ̀ aró. Àlùkò làwọn aláwọ̀ osùn. Bílẹ̀ kẹlẹ̀ kí ó làwọn àti ìkẹfùn. Àdùkẹ́ bọ́mọdé wòyí bá làwọn ìgbé bàbá wọn wọ́n kọ́kẹ́. Èmi làwọn lónìí mo rí bá fọlọ́wọ́n bọba tó ní mọ̀ rí wí. Ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo. Àtọ́rí ẹni tí ó sùn wọ́n ṣe. Mọ̀rímọ̀rí olólà o, Olódùmarè ni mo wá fọ́ ọpẹ́ fún. Lórí ayé Délé Ọlámúlíká, Àdùnní Adé, ọmọ Mustapha tí sọjọ́ bí lò ní mo wá wárí fún. Mo pẹ́ ìdíjí mo wà nínú ilé màmá mi. Bàbá rìn bí Adéròmú ló pè mí sórí aago. Ọlọ́dúnkẹ́ gbéra nílẹ̀ òdìdè wá bá mi kí. Àpọ́nbẹ́ porí arẹwà lóbìnrin. Arìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ dùn. Àdùnní Adé Délé Ọlá Múlíká tó ọmọ Mustapha. Mo pé ẹgbẹ́ ọmọ kúkú dùn wá ẹni bí ló fẹ́ kí. Ọmọ lẹ́sẹ̀ bí alárìíwò lójú oge. Múlíká tó ọmọ Mustapha nílò láàrin ogunlọ́gọ̀ ọkùnrin. Tí gbogbo wọn pẹ́ tèmi ní ògbà tèmi ní òsì Àdùnní wọ́wọ́ ẹ̀yìn. Ó ní tàládé orí mi ni wọ́n kúkú ṣe okú ọdún. Okú ìyẹ̀dún ò ti sọdún èyí náà wàá dàgbà wá dògbò. Ó mọ̀mọ́dé fọdún èyí sáàsẹ̀ mọ́. Gbogbo kújọ́ oṣù kẹfà ní sọjọ́ bí rẹ̀ mo bá ọ dúpẹ́. Pé tọdún èyí bá ọ láyé. Ó bá ọ láyé nínú ayọ̀ nínú àlàáfíà tẹ̀mí gùngùn ó jàre. Akọ̀ròyìn tó pé rẹ́gẹ́dẹ́. Ó ti sọdún èyí náà. Ikú ò ní pa ọ̀rọ̀ níjà fi ọ̀sẹ̀ gbàgbé láàrin àwọn alágbára dání wáyé. Mo ní kò yóò gbádùn òbí tó gbọ́ kòkòrò yóò gbádùn mọ̀mọ́ rẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tí ó bá wà gbélé ayé mọ́. Àdùnní o, mo ní kò bá gbowó ò bá fún un lówó. Ikú ò bá gbálé ò bá kọ́lé rẹ̀ pẹ̀tẹ̀ fún un. Mo ní kó má ṣe mú mọ̀mọ́ rẹ̀ lọ. Abiyamọ ńlá bọ̀ jágbọ̀rọ̀ gbọ̀rọ̀ abiyamọ lọ́jọ́ ogún lé ní. Mọ́ gbọ́rùn sọ̀hún re. Lónìí ni Délé Ọlámúlíká tó ọmọ Mustapha lé lọ́dún kan nílé ayé. Àdùnní mo bá ọ yọ̀ o, mo bá ọ dúpẹ́. Ó ti ṣe yìí náà wá ṣe tẹ̀mí sí tòwó tọmọ ta tètè kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Mo pọ́ wádìí àwọn bàbá rẹ̀. Ọmọ Ìbàdàn nídìí Olúyọ̀lé mọ̀ jẹ̀gbìn yóò mọ̀ fi karahun fọ́rí mu. Àdùnní o, Délé Ọlá, mo ní Ìbàdàn bá ní sọ̀rí àìrán ní lọ sógun ìjà gbòòrò ní ìjà gbogbo Ìbàdàn. Ọmọ gbọ́ sásá ogun mọ̀mọ́ sá ní wọn. Ọmọ gbọ́ yàyà ogun mọ̀mọ́ ya. Ìbàdàn kúrẹ́ níbi olè gbẹ̀ǹjàrí olóhùn. Àròlò owó tó ní ìdáná kálukú lọ́jọ́ yẹ lójú. Dọ́gbọ́n yọ kẹ́ni yóò máa rí kéèyàn gbọ̀ngàn. Ọmọ yadé ni wọ́n ọmọ yadé ológun. Àdùnní Adé Délé Ọlá mọ̀ gbọ́ bí mo ti
ti pèrè àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlẹ̀, ìlú Ògúnmọ́lá olódò gbòkè rírí lọ́jọ́ ògbó bọ́sòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ìbíkúnlẹ̀ ti tó kòkó ó sáré. Àgbàlá bẹ́ẹ̀ yín jókòó ẹlòmíì lọ. Délé ọ̀la o, sọ̀bọ̀ yóò kẹ́ni yóò máa rí kẹ́yàn gbẹ̀ngàn. Òjò láńrọ̀ mi wẹ̀ nílé àròlù. Ọmọ kéré òjò tó yá kí wọ́n má ṣe gbé ọ̀fọ̀ ọ̀yà. Gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ìrẹ́ ọjà tó sá. Àní kí wọ́n má ṣe gbé ọ̀fọ̀ sá láwẹ̀. Mo ní kéré wádìí kéèyàn mo ṣe yẹ bá jíde ọmọ ní kéré. Ọmọ wájú ológbòjò ìgbégún ni. Ẹ̀yin ológbòjò ìgbégún. Ọ̀tún ológbòjò ìgbégún o. Mọ́wọ́ òkè mọ́wọ́ lẹ̀. Mo lẹ́mi orí bíi tí wọ́n kẹ́gbẹ̀rún eégún sí mọ́. Ológbòjò níyìn sọ bọ́yọ̀ kí ó máa rí kéèyàn gbọ̀ngàn. Ìbàdàn bẹ̀rẹ̀ lọ́jọ́ Ògún. Ìbàdàn mẹ́rù ẹrù rẹ̀ ń mẹ́rù. Òmẹ̀rù bẹ̀rẹ̀ lọ́jọ́ Ògún bí wọ́n ti pèrè àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Mo kọ́ wádìí lè mọ̀ mọ́ rẹ̀. Ó dìlú Kemo ní Benin Republic. Ó máa pa kẹ̀kẹ́ léwúrẹ́ o. Ó máa pàkólà sílẹ̀. Ọmọ ẹ̀gùlà ìṣẹ̀ máa gbóhùn ẹnu mi bí wọ́n ti ń pèrè mọ̀ tó bí ọlọ́mọ. Àdùnní Adé Múlíkàt. Ó tún wádìí lè mọ̀ tó bí mọ̀ rẹ̀ lọ́mọ. Ó máa pín ní lóye. Ó máa kílẹ̀ jù o. Ó mọ iye ìdánmọ̀ gbádùn ẹnu mi bí mo ti ń pèrè mọ̀ tó bí mọ̀ rẹ̀ dáadáa. Ó máa kọ́bà lọ́gbọ́n. Kàkà káyìn ogun la fàjọ nílé mọ̀ tó bí mọ̀ rẹ̀ lọ́mọ. Múlíkàtì o. Àdùnní Adédélé ọ̀la bí wọ́n ti pèrè mọ̀ tó bí ọlọ́mọ ni ó kárẹ̀ láyé. Afúnlẹ́yìn jù ọlọ́jọ́ ẹ̀dẹ́. Amọ́lẹ́sẹ̀ bí alárí àpọ́nbẹ́pọ̀ rẹ̀ o. Ó ti wá sọdún èyí náà wá ṣètẹ̀ mí sí tòwó tọ́ ọmọ. Tàìtètè kú ti ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ọlọ́run ò ní mú ọ, Ọlọ́run ò ní tẹ́ ọ. Ó ti sọdún èyí náà wá ṣètẹ̀ mí sí lágbára dání wáyé. Ọmọ bẹ ní àmọ́rí òwò bí ìran tó rábẹ́ ní bẹ̀rí olú àtẹ́lẹsẹ̀ á sì mọ́ bẹ̀nà wò. Àdùnní Adédélé ọ̀la Múlíkàt. Èèyàn tó bá ní ò jáde fún ọmọ wọlé lò ní débà lágbára Ọlọ́run ọba. Wá dàgbà wá dògbó. Wọ́n tọ́ bí igi àlọ́yè. Ọlọ́run ò ní pa ó lẹ́kún. Ọ̀rọ̀ gbogbo ti dùn ọ́ nínú. Ọlọ́run ò ní jọba ọ́ nínú jẹ́ o. Lágbára dání wáyé. Wọ́n wádìí irú wádìí ìgbà. Nínú ọ̀la nínú owó. Iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́ mọ́ lọ́wọ́. Òkè òkè ló máa lò ní jábọ́ lágbára dání wáyé. Mo lọ́lọ́dún kẹlẹ̀ mi jẹ́ ọmọ ìyá mọ̀ sọ tí jẹ́ orí tó kẹ́. Ọmọ wọn ní kú tẹnu ọmọ ẹ̀ta bí ẹni tá a kótó. Magun kẹ́tẹ́kẹ́tẹ́ ro kò má gẹ̀sìn bọ̀ wálé ọ̀tọ́lẹ́yọ̀ lé níṣẹ́lẹ̀ àwọn bàbá mi. Àdùnní Adé o. Délé ọ̀la. Múlíkàtì ọmọ Mustapha. Àṣeyí sàmọ́dún o.